Onireke Ibadan Tunde Tiamiyu lo niroyin yin saju egun awon arigbamu to wa ninu iroyin na ajo awon orilede lekun le Europe gbe milionu 22 kale fun ile Nigeria lori oro iba orere olootu ijoba lele soto tabi ni won ti fi esun ipaniyan kan Ajo to n ko iroyin otele muye ejo nile America sekilo fun orilede Russia lati ma se nkan kan lori pe o fe se atileyin fun atudiboyan sipo are Trump. Stanley ti so di mimo wi pe inu ayo ati idunu lo n wa ninu ko agbabolu won Manchester City. Bo tile je wi pe won fi ofin odun meji de ko agbabolu na kuro ninu idije bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ Europe. Ìròyìn náà rè lẹ́kùnrẹ́rẹ́. Àjọ àwọn orílẹ̀-èdè lẹ́kùn ilẹ̀ Europe ti kéde owó ìrànlọ́wọ́ ní mílíọ̀nù 22 náírà gẹ́gẹ́ bí owó ìṣèrànwọ́ fún ọmọnìyàn láti ṣe àtìlẹyìn fún àwọn mọ̀lẹ́bí tí wọ́n ti fara kááṣá nínú àjàkálẹ̀ ibà ọ̀rẹ̀rẹ̀ tá a mọ̀ sí lassa fever nílẹ̀ Nàìjíríà. Èyí wà nínú àtẹ̀jáde kan látọ̀dọ̀ òṣìṣẹ́ oníròyìn fún ikọ̀ àjọ ọ̀hún lórílẹ̀-èdè Nàìjíríà Modestus Chukwulaka. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde náà owó náà ni wọ́n gbé kalẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àjọ alágbèlébù pupa lọ́nà àti lè jẹ́ kó mọ́ fọn rere ìgbé ayé ìmọ́tótó tó jìnà sí àrùn. Bákan náà kò sì rí dájú pé wọ́n ṣe àwárí àwọn èèyàn tó ti fara kááṣá ibà ọ̀rẹ̀rẹ̀ kí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ tó tọ́ fún wọn nípa ṣíṣe àwárí àti ìtọ́jú tó péye. Àjọ náà ló ní ìrètí pé owó tí wọ́n gbé kalẹ̀ ọ̀hún yóò dé ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n torí rẹ̀ gbé kalẹ̀ pàápàá àwọn tó ti fara kááṣá ibà ọ̀rẹ̀rẹ̀ nílẹ̀ Nàìjíríà. Báńkì tó ń ṣiṣẹ́ fún ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ ti sọ pé òun gbé bílíọ̀nù $10 kalẹ̀ fún àtúnṣe àwọn ojú ọ̀nà àti àgbékalẹ̀ àwọn nǹkan amáyédẹrùn tó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe olórí ẹ̀ka tó ń sí ìgbòkègbodò ọkọ̀ fún báńkì náà Àbáyọ̀mí Babalọla ló sọ èyí di mímọ̀ níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ tó ń bójútó àwọn òpópónà tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè yìí nílùú Àbújá. Babalọla fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ilé ìfowópamọ́ tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ ọ̀hún yóò tún ṣe àtìlẹyìn fún àjọ FEMA lórí owó ìyá láti fi ṣe àtúnṣe àwọn ojú ọ̀nà tó ti bàjẹ́ àti àwọn nǹkan míì tí àjọ náà nílò láti gbé ìgbésẹ̀ kanmọ́ kóbólé lórí. Gẹ́gẹ́ bó ṣe wí bílíọ̀nù $10 ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ sí ẹ̀ka lọ́kan òjọ̀ kan láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún mẹ́wàá sí àkókò tá a wà yìí. Gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti pinwọ́ ìwà ọ̀daràn láwọn òpópónà ojú omi nílẹ̀ Nàìjíríà, ìjọba àpapọ̀ ti gùn lé àwọn ìgbésẹ̀ lọ́kan òjọ̀ kan láti rí dájú pé ìfẹsẹ̀múlẹ̀ òfin gbígbógun ti ìwà ọ̀daràn láwọn òpópónà ojú omi nílẹ̀ yìí dúró déédéé. Eléyìí jẹ jáde nílùú Èkó níbi ìpàdé ọlọ́dọọdún kan èyí tó níṣe pẹ̀lú àgbékalẹ̀ òfin àti ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú àbójútó àwọn ojúnà omi lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí ibùdó tó rí sí ìkọ́ni nípa ọ̀rọ̀ òfin tẹ̀síwájú àti iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ gbòkègbodò ọkọ̀ ojú omi nílẹ̀ Nàìjíríà tó fi mọ́ ààbò ń bẹ̀ jùmọ̀ gbé kalẹ̀. Níbi ìpàdé ọ̀hún ni wọ́n ti fi òtélé àwọn ìlànà tí òpin yóò fi débá àwọn ọwọ́ ọ̀daràn àti ìgbésùnmọ̀mí tó fi mọ́ à ń jí epo gbé láwọn òpópónà ojú omi lórílẹ̀-èdè yìí ní ìbámu pẹ̀lú òfin ọdún 2019. Òfin náà ni wọ́n gbé kalẹ̀ láti kápá àwọn adigunjalè láwọn ojúnà omi eléyìí tó sì fi ìjìyà lélẹ̀ fún ẹni yòówù tí ajé ìwà àbàjẹ́ ọ̀hún tó bá ṣímọ́ lórí. Àkójọpọ̀ ìròyìn fún ti ọ̀sán òní ló ń dé sí etí gbọ̀nyín láti iléeṣẹ́ ẹlẹ́rọ amíjìnjìn rédíò àgbàlódé pensioners 106.7 àgbárígo onírèké ńbàdàn ìròyìn òṣìṣẹ́ àti tòṣìṣẹ́ fẹ̀yìntì ni ó kàn tá a bá ti padà dé. Ìròyìn tẹ̀síwájú.
Agbarijopo egbe awon osise feyinti nilana ti madamada lekun iworun gusu orilede yi ti se ipade won akoko ni gbangan egbe osise feyinti ipinle Oyo to wa loni reke nilu Ibadan nigba to soro lori pataki ohun to je ki won gbe ipade na kale pelu akoroyin wa Michael Adeyemo alaga awon osise feyinti leka madamada lati itile eko giga fasiti ibudo ikoni nise segunbe comrade isiaka busari salaye pe awon pejo lati fi enu oro jona lori okokan ipenija to nkoju awon tawon wa leka madamada owo ifeyinti ati bi awon yo se gbe igbese lori okun ojo kan isoro tutu wa le lona ati mu igbaye gbadun awon me gbe awon lokokundo si Comrade Busari toka si wipe bi idame dogun si idame tale logon nu ogonu ni awon ajemonu ati eto ifeyinti won mi to wa lowo ijoba apapo bayi ti o si si alaye pato lori n to je ki oro ori be alaga egbe ohun leka ti ibudo to ri si eko nipa bi awon eyan se npo si lorilede ati iwadi nipa re Comrade Olawale Agunbiade salaye pe ipade na se pataki lati fori kori fikun lokun lori ona ti won gba woju si okan ojo kan isoro to nkoju awon eyan to wa labe ilana madamada ifeyinti egbe na wa gboriyin fun egbe osise feyinti nipile Oyo fun bo se fi gbangan re ati awon nkan mi jinki won lati se ipade ohun pelu rorun to si ro ijoba apapo lati ri daju pe won san awon owo ti won je awon eyan to wa labe ilana feyinti madamada lorilede yi Ajo to nbojuto oro ifeyinti awon olopa lorilede yi ti se agbekale iriwo milionu naira ge ti o mo lo lododun gege bi ara ona lati ma bu omi tutu sibi ti ogbe tin gbe awon osise feyinti olopa lododun nipase bi o se je pe won ma nfi oro sisan eto feyinti won fale eni ti se alabojuto ajo na Amza Sulaiman lo salaye pe ile ise ohun tin sise karakara lati tuwo mu fi ku igbaye gbadun awon osise feyinti ti won je olopa lorilede yi ilu Oweri ni Sulaiman ti so ile idi mimo nibi idanileko olojo kan lori awon bo se ke eyan gbaradi saju akoko ifeyinti fun awon olopa lekun ila orun gusu orilede yi ti won feyinti lodun to nbo nibi eto ohun lo ti salaye pe o se pataki lati ma la awon eyan loye lore kore papa awon ti won feyinti lodun ta wa yi ati awon to sumo won lori ohun to je eto won ati bo se ye ki won gbaradi fun eto ifeyinti ki won ba le ri awon ohun to to si won gba loju ojo Sulaiman salaye pe be eyan ba feyinti yin ko ni ko lala se oloye ko je akoko ti eyan o fi ni igbadun lati simi koko janjan to tin se bo wa ko si ma fi dupe fun olorun ni ninu oro ti e ogbeni Abdullahi Gazawa ti se oludari leka ise gogo ninu ile ise na salaye wipe awon gbe idanileko nkale lati se koriya ti ilaniloye fun awon osise feyinti lori ohun ti won nilo lati kojo ki won ba le ri eto won gba nigba yowu ti won ba fi eyin ti si awon osise nile eko giga fasiti ti won fe gun le iyanse lodi olojo merinla kakiri awon ibudo eko 74 nile gẹẹsi ni won ti fi million kan ati egberun lona igba tori pe opo won na ti padanu eko kiko lati nkan bi ose die seyin ti iyanse lodi na ti bere eyi ni igba keta lati odun 2018 ti awon osise won le eko giga fasiti nile gẹẹsi won bere iyanse lodi to si je wipe won ni dandan ni ki awon alase da si oro to ndu awon lokan ko ba se akoba fun eto eko giga ni orilede ohun lara awon osise ile eko giga fasiti ohun ni won ni inu bi awon didigidi o lori iye owo ti awon alase na lori anko ile tutun ati owo osu fun awon giwa ile eko giga fasiti awon ti won mu oro awon osise lokokuno bi ti wo mo die lara awon akeko ti won ba awon ninu isoro ni won so pe kini na ya awon lenu o to si ba awon lokan je lopolopo tori pe yo la pa bu lori eto eko awon tawon fe gba iwe eri akogba akojopo oroyin lo nde si eti gboyin lati le ise radio agbalode personals 106.7 agbarigo onireke Ibadan nigba ta ba de iroyin kaakiri agbaye la mo mu wa fun yin e
eka bo pada iroyin lati orilede South Africa olootu ijoba orilede Lesotho Thomas Tabe eni 80 odun ni won ti fi esun kan pe o se kupa iyawo re Lipolelo Tambain ti awon olopa si ti fi idi re mule pelu Tambain ni o kede pe o setan lati momo jawa koso sile losu keje odun yi nitori pe ojo ti lo lori ohun amo ko soro nipa esun ti won fi kan bi ti won mo aya re bayi Mesaya Tambain ni won ti fi esun kan ohun na ko lowo ninu ku arabirin Lipolelo o salaye pe ohun ni olori ile adulawa koko ti won fi esun ipaniyan labele kan laako to si wa lori akoso eleyi si je nkan to ya opo eyan lenu ni orilede ohun ti won ni o kun fun okan ojo kan oke Lipolelo to je eni odun 82 ni won yinbon pa ni ojo ti Tambain to di olootu ijoba ile na lodun 2017 gege bi iroyin se so di bimo won lo nga fun ara sa pejuwe iku arabirin ohun gege bi ohun to lodi si irori omo niyan ama awon olapa ni iwo gan to soro iwo ni ika oro ohun lo ton si orilede South Africa ti bere igbese lakotun lati de na ajakale kokoro arun to mu ki mimi soke sodo edanira ta mo si kokoro arun corona leyin ti won ti fi idi re mule wi pe o ti kolu awon eyan kan olootu ijoba orilede ohun Chong Seng-kun salaye wi pe oro na ti di kayakaya to si nilo igbese ilu ofararo lati odo awon alase ni ekun gusu orilede ohun inu eyi ta ti ri dengue ati chokdo ni won ti so di mimo wi pe o ti di ibudo ti won gboro mojuto lodun mejejo lori oro kokoro arun na South Korea ni o ti gbe awon budo ologun re kan ti pa leyin ti opolopo awon ologun ohun ti ayewo ti han wi pe won ti lugbadi coronavirus awon alase ni won salaye pe o le ni 9000 awon oniju esin kan ti won ti wa ni abe itoju alaroto leyin ti won ti ri pe kokoro arun na o ti pa won si won lara won salaye lori edo pe tele ni won so pe eyan 2.50 loni amọ lọwọ bayi won tun si awari awon eyan 3.50 mi ni ana ode yi orilede South Korea lo ti wa ni iye awon eyan ti won je 84 niye ti won ti lugbadi kokoro arun corona papa leyin igba ti o ti bere ni orilede China ati ninu oko oju omi aragba yamuyamu kan to duro si etikun orilede Japan wayi o okun ojo kan awon afehunran ni won ti kora awon ojo ni orilede Ukraine nibi ti won ti n kolu awon oko akero to ku awon eyan kan ti won ko bo lati China nitori kokoro arun semi ta n wi yi ta mo si kokoro arun corona awon eyan na ni won ko bo wa si ile ewosan kan ni Novi Shanghai amo to je wipe nigba ti won de arin gbogun ilu ni Potaba ni awon afehunran ohun bẹ̀rẹ̀ sí ní ju òkú àti àwọn nǹkan míì mọ́ wọn wọ́n ni wọ́n ń gbà á níyànjú láti kó àwọn èèyàn náà pamọ́ síbùdó ìtọ́jú àrọ̀tọ̀ fún ọjọ́ 4 gbáko ààrẹ Volodymyr Zelensky ni ó rọ àwọn tó ń fẹ̀hónú hàn pé kí wọ́n ṣíjú àánú wo àwọn èèyàn tó rọ̀ náà kàn káwọn lè ráàyè láti tọ́jú wọn àwọn òṣìṣẹ́ aláàbò ní orílẹ̀-èdè Ukraine ni wọ́n ṣàlàyé pé fọ́nrán èké kan jáde láti ojú òpó ìbáraẹnisọ̀rọ̀ láti iléeṣẹ́ ètò ìlera orílẹ̀-èdè ọ̀hún tó ń ṣàlàyé pé àwọn èèyàn kan tí wọ́n kó kúrò ní orílẹ̀-èdè China ti farakásá kòkòrò àrùn corona àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà wá sọ pé ìwádìí ti ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún tó sì jẹ́ pé wọ́n fi ààbò tó aráàlú létí láìpẹ́ láì jìnà àwọn àjọ tó ń kóròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ jọ ní orílẹ̀-èdè America ti kìlọ̀ fún ilẹ̀ Russia láti má ṣe gbìyànjú pé yóò ṣe ìrànlọ́wọ́ kankan fún ààrẹ Donald Trump nípa ìlàkàkà rẹ̀ láti rí pé aráàlú dìbò yẹn padà sípò lóṣù kọkànlá ọdún tá a wà yìí eléyìí wáyé lẹ́yìn ìpàdé àtìlẹ́kùn mọ́ṣe ní ibùdó tó ń rí sí ọ̀rọ̀ àwọn àjọ akóròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ jọ ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn lórílẹ̀-èdè America ààrẹ Trump ni wọ́n ní inú ń bí gidigidi lórí ọ̀rọ̀ ọ̀hún tó sì sọ pé ó ṣeéṣe kí ẹgbẹ́ òṣèlú democrat lo ìròyìn tó jáde ọ̀hún fi tako òun láàkò tó máa fẹ́ padà díje fún ipò ààrẹ fún sáà kejì Trump ló jẹ́ wípé ilé asòfin kejì orílẹ̀-èdè America ti fọwọ́ sí ìyọkúrò nípò rẹ̀
àmọ́ tó jẹ́ pé lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú republican tó wà nílé asòfin àgbà ni wọ́n ní kò jẹ̀bi ẹ̀sùn kankan tí wọ́n fi kàn án bí ti wọ̀ mọ́. Lórílẹ̀-èdè Australia ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jákèjádò àgbà ńlá ayé ni wọ́n ti tò lẹ́yìn ọmọ ọdún mẹ́sàn kan tí wọ́n ní fọ́nrán àwòrán kan jáde lẹ́yìn tó ń sọ wípé ọmọ náà ń pọ̀ rúru ọkàn lórí bí àwọn kan ṣe ń halẹ̀ mọ́. Yaka Bayi ni ó fi àwòrán ọ̀hún sọwọ́ sí àwọn èèyàn látojú òpó ayélujára pẹ̀lú wípé ara ní iléèwé tó wà eléyìí tó sì jẹ́ kí wọ́n mọ fi ṣe ẹ̀yẹ́ fún gun wọn ní iléèwé ọ̀hún. Ó tó èèyàn 14 million tí wọ́n ní wọ́n ti wo fọ́nrán náà eléyìí tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa bínú tí wọ́n sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan pé adúró ti kwadín gẹ́gẹ́ bí ọ̀nà láti gbà lọ́wọ́ àwọn tó ń dúnkokò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú èyí tá a ti rí àwọn gbajúgbajà òṣèré bíi Hugh Jackman àti gbajúgbajà agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀nì Encanta làwọn náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún nígbà tí ọ̀pọ̀lọpọ̀ òbí náà sì ṣe alájọpin fọ́nrán àwòrán náà látojú òpó ayélujára lọ́dọ̀ àwọn ọmọ wọn. Àkójọpọ̀ ìròyìn fún ti ọ̀sán òní ló sì ń dé sí etí gbọ̀nyín láti ìkànnì rédíò àgbàlódé Pensioners 106.7 àgbárígò onírèké ìbàdàn ìròyìn eré ìdárayá láwọn ọmọ wa fún yín ní kété tá a bá ti padà dé. Agbábọ́ọ̀lù fún ikọ̀ Manchester City ni Raheem Sterling ló ti sọ wípé lóòótọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó gbóúnjẹ fẹ́ gbé pàwọ́bọ̀ ní Real Madrid tilẹ̀ Spain àmọ́ lọ́wọ́lọ́wọ́ bí òun ṣe wà yìí inú ìdùnnú àti ayọ̀ ló wà ní Manchester City o. Sterling tó jẹ́ ẹni ọdún 25 ni àwọn kan sọ pé ó ṣeé ṣe kó tàtà tòpò lọ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù nílẹ̀ Europe ti fi òfin ọdún méjìdé Manchester City lórí àwọn ẹ̀sùn kan. Àmọ́ Sterling ṣàlàyé ó wípé bóun ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí inú òun dùn ó pọ̀ wà ní Manchester City àmọ́ pé lóòótọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣeé mú yan gan òun ni Real Madrid. Ẹ̀yin olùgbọ́ wa kó tó di pé a tẹnu abala kínní àkójọpọ̀ ìròyìn wa ti ọ̀sán òní bodò ẹ jẹ́ kí á mọ̀ wípé ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ ṣe borí ooru torí náà tọ́jú àyíká rẹ àti ara rẹ láti dènà àjàkálẹ̀ àrùn. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa fún ti ọ̀sán òní ti ṣe abala kínní nígbà tí ikọ̀ etí ẹ̀ mélòó wọ́n gbà lẹ́nu mi láti tọ́jú ìròyìn ẹgbẹ́ àwọn àrígbámú rẹ̀ lẹ́ẹ̀kan sí. Àjọ àwọn orílẹ̀-èdè ilẹ̀ Europe ti kéde owó tó jẹ́ 1,242,000 láti ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tó lùgbàdì ibà ọ̀rẹ́ lásáfífà lórílẹ̀-èdè yìí. Olóòtú ìjọba Lè Sótò També ni wọ́n ti fi ẹ̀sùn kàn gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè adúláwọ̀ àkọ́kọ́ tí wọ́n sọ pé ó ṣekú pa ìyàwó rẹ̀. Àwọn àjọ tó ń kóròyìn ọ̀tẹlẹ̀ ìmúyẹjọ nílẹ̀ Amẹ́ríkà ti kìlọ̀ fún Russia láti má gbìyànjú dá sí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lóṣù kọkànlá ọdún yìí níbi tí Donald Trump ti ń gbìyànjú láti lọ fún sáà kejì. Lábalẹ̀ ìdárayá Raheem Sterling tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ló ti sọ wípé inú òun sì ń dùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ń wà bó tilẹ̀ jẹ́ pé àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ Europe fi òfin ọdún méjìdé Manchester City lórí àwọn ẹ̀sùn kan. Fún ìròyìn ìfìròyìn tó ní létí ní yàjóyàjó ìpolówó ọjà tàbí ayẹyẹ ẹ pé àwọn nọ́mbà ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí 08022373535 tàbí 08121889462 tàbí kẹ́ ẹ yọjú síbùdó ẹgbẹ́ òṣìṣẹ́fẹ̀yìntì ilé funfun alárànbarà tó wà ní àgbárígò onírèké ìbàdàn. Yetunde Òkè ni olóòtú ìròyìn yìí àti àwọn tó sù bẹ́ẹ̀ nígbà tí màá pe Banke Bello àti Taiwo Ibrahim wọlé fún ìròyìn etí ẹ̀ mélòó Túndé Tìámíyù ló kọ́ mi. Share
Tunde ti ami yu ori opoku ni daru e ka bo si abala keji akojopo iroyin wa fun toni iyen iroyin ATM melo iroyin ti ati kin je ke ti ndi si awon to nsele lawujo wa te ina si ma lanfani lati pe wole lati dasi eh ona la mu wa losan toni adama ke belo arilewo oloruko temi kilo kote mm to bi o nkan kan da nkan tele aki ka bo ni ni gbogbo bi ti owo ja ikan ni pensioner 106.7 de iti te fin bo wa ko ni di lase jumari tabi ibrahim ni oruko temi to je mere lodo mi ni bi ipinle oyo ni ti bere ijoba ipinle oyo ti setan lati safihan eto idanimo fun awon lokada kaakiri ipinle na lati dena iwo daran ati lati dekun awon eyan palapala tin wo ipinle na wa gege bi gomina ipinle oyo seyi makinde ti palase lati mu adiku ba owo ti awon lokada san lati igba naira si 100 naira lojumo komisona ipinle yi fun ise ode ohun amayederun ati fun igbokegbodo oko omo we rafe lafonja lo je ki eyi di mimo nigbati o n ba awon oniroyin nilu Ibadan soro o to fi ku oro pe gomina Seyi Makinde ko fe diku eru awon omo ipinle yi ko fe ki erun o wuwo si o fe gbe erun ofuye omo we rafe lafonja se akiyesi pe igbese ti gomina gbe yi yoo mu iyato wa laarin awon olokada to to ati awon ti won fi okada boju sise laabi lawujo gomina Seyi ìròyìn etí ẹ̀mí lèlẹ́ yìí ló ṣe ní kàyéfì tó sì tún pani lẹ́rìn-ín pẹ̀lú bí wọ́n ṣe ní olè kan já àpò sí àwọn ọlọ́pàá kó owó ẹ̀yìn tó ń gbà sí tó sì sá wọ inú igbó kan lọ ní ẹ̀bá gbọ̀ngàn kan tó ti ń ta ìjà ìyẹn ní kàtẹ́gẹ̀rì lọ́pọ̀pọ̀nà nairobi mẹ́rùn-ún gẹ́gẹ́ bí ìròyìn tí ẹnìkan fi ṣọwọ́ sí ikọ̀ etí ẹ̀mí lò wọ́n ṣàlàyé pé àwọn ọlọ́pàá ọ̀hún ló wà níbi tí wọ́n ti máa ń yẹ ọkọ̀ wò kó tó di pé ọkùnrin ọ̀hún jáde láti inú igbó kan tó wà ní ẹ̀gbẹ́ òpópónà yìí tó sì já àpò owó náà gbà lọ́wọ́ àwọn ọlọ́pàá yìí lásìkò tó fẹ́ máa pín owó tán ti pa fún ọjọ́ náà gbà tán ti parí iṣẹ́. Wọ́n ní lásìkò tí ọkùnrin yìí lọ́gán tó gba àpò owó náà tán ló ṣàgbà gẹ̀ẹ́gẹ̀ẹ́ kan tó wà ní iwájú òpópónà náà tí ó sì sá wọ inú igbó náà tó wà níbẹ̀ lọ. Wọ́n ní gbogbo akitiyan àwọn ọlọ́pàá yìí o láti rí arákùnrin ọ̀hún tàbí láti rí àpò owó náà gbà pàbó ni gbogbo ẹ̀ já sí. Ìyálẹ́nu ńlá ni wọ́n ní ilé ìwà jẹ́ fún àwọn olùwòran tó wà bẹ́ẹ̀ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ máa ń ṣẹlẹ̀ ní ọ̀sán gan-an. Àti wípé àwọn ọlọ́pàá yìí wọ́n ní wọn kì í ṣẹ̀ṣẹ̀ gba owó ẹ̀yìn yìí tó pé inú igbó yìí náà ni wọ́n sùn gbé pamọ́ sí láti má fi jẹ́ kí ọwọ́ àwọn àjọ tó ń gbógun ti ìwà jẹ bánu láti má fi jẹ́ kí ọwọ́ wọn bá wọn. Ṣé wàá rí i pé tó wáyé àwọn lẹ́nu ni pé gbogbo owó tó ti máa ń kó pamọ́ látàárọ̀ báyìí pé àwọn fẹ́ pín ọ̀tọ̀ lẹ́nu tó padà wá gbé gbogbo owó ọ̀hún lọ. Ọlágbà ààrẹ orílẹ̀-èdè Rwanda Paul Kagame ti sọ yanya pé kò náà òun ní nǹkan kan láti tún dá àwọn mínísítà míì dúró nínú ìjọba òun. Ààrẹ Kagame sọ̀rọ̀ òun lórí ẹ̀sùn irọ́ pípa àìlákàsí àti àìlèkóra-ẹni-ìjánu àwọn mínísítà náà. Ààrẹ Kagame ṣe ìkìlọ̀ pé kó má ya àwọn mínísítà lẹ́nu tó ń bá ní kí wọ́n lọ rọ́kúnlé lẹ́yìn tó ti dá àwọn mínísítà mẹ́ta kan dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mínísítà tó bá sọ̀rọ̀ ọ̀hún náà ni mínísítà fún ètò ìlera Dame Gashumba. Gashumba ni ààrẹ ní kò jẹ́ olóòótọ́ sí òun lórí ọ̀rọ̀ ohun èlò tí àwọn fẹ́ fi ṣe àyẹ̀wò àrùn coronavirus tó ń jà rìnrìn fún àwọn ọmọ ilẹ̀ náà. Ó dà kọ́lọ́ má jẹ́ kárí àkàmọ́lé aburú o. Àmì ẹ̀pọ̀. Oníṣègùn òyìnbó kan Jones tó jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn ìjọba àpapọ̀ tó wà ní Òwèrì ìyẹn Federal Medical Center níyàwó rẹ̀ ti ṣe ní ṣìbáṣìbò lẹ́yìn tí wọ́n jọ ní èdè àìyedè kan tán láàrin ara wọn. Arákùnrin yìí ni wọ́n ní ó fi bí ìyàwó rẹ̀ ṣe gé imú rẹ̀ tó yọ eyín rẹ̀ òkè bó ṣe gé iwájú ahọ́n rẹ̀ tó sì tún ṣe léṣe níbi èrìgì ìsàlẹ̀. Wọ́n ní gbogbo arákùnrin ọ̀hún ti fi ṣọwọ́ sí orí ẹ̀rọ ayélujára rẹ̀ tó sì jẹ́ pé bí arábìnrin yìí ṣe ṣe iṣẹ́ tó ṣe yìí láwọ́kọ rẹ̀ tán ló ké pe ìyàkọ rẹ̀ pé ẹ̀lọ́ ìyàkọ̀ òun o ẹ̀wà gbọmọ̀ yín lẹ̀. Ibi tó ń bá dé àfikọ́nà ọ̀bọ ó ṣàánú. Arákùnrin ọmọ Nàìjíríà kan tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Edo ló fi ìbínú na ìyàwó ẹ̀ ní iléeṣẹ́ aṣojú orílẹ̀-èdè Canada
to wa ni Nigeria yen Canadian embassy to wa ni Nigeria o no obirin bi eni ma ku de bi pe merin ninu eyin arabirin yi lo fo yo danu arabirin yi arakunrin wale lati ile Canada lati ko iyawo ato me mete ta lo sile Canada lati jo ma gbe papo lohun awon iyalenu lo je nigbati won se ayewo eje awon omo mete ta si ti baba won ti DNA test si so pe baba yi ko lo ni awon omo mete ta pe omo olomo ni awon omo ohun elomi ni iyawo e lo bi won fun eyi lo mu inu okunrin na ru fun ibinu gidi to si ki arabirin mole to si lu to si yo eyin merin ni enu e bo ti e je pe won ni tomi je loju ni arakunrin lo nse yi kọlọ nṣanu iwin ile to wa ni owo ti mi na o jo iwe ile to sese ka tan yen obirin kan ti o ti mere fun ipinya laarin ohun ati ọkọ rẹ ni ile ejo kokokoko kan eyan Mojisola Ajiboye o lo ti so fun ile ejo ohun pe ọkọ ohun ko ni o ni ọmọ ti o wa ni owo ohun o arabirin eni ogun ọdun yi ni won so pe o lohun ka ba mo pe ohun fe ọkọ ohun iyen Samson Ikanan eni ọdun mẹta le lọgbọn won ni o ni nse ni ọkọ ohun ma ko ohun si ti yo rin rin ajo bi ise lọ lalaina ni ohun o ni ko lojuse kankan to nse lori ohun ati ọmọ rẹ o ni ọkọ ohun yi tuju onifufu ẹda to je pe bi bẹnbẹ bayi ni yo se na ohun bi o ba wa ohun o ni binu ba ti n bi bayi ko mọ boya yawo lohun o nse ni yo ṣamọ na ohun nitori ide yii o wa ra ọwọ ẹbẹ si ile ẹjọ kọkọkọkọ pe kanjọ o kan tun igbeyawo ọdun meje ti o wa laarin ohun ati ọkọ ohun kan dakun kan tuka ṣùgbọ́n nígbà tí ọkọ fèsì ń tiẹ̀ ó nílò tọ́lọ òun mọ́nà ìyàwó òun o ṣùgbọ́n òun ṣojúṣe òun lórí ìyàwó òun yìí àti ọmọ rẹ̀ ó tún wá tẹ̀síwájú pé lórí ọ̀rọ̀ ọlọ́mọdé ó ní ibi ìrìn àjò ibiṣẹ́ náà ni òun wà nípínlẹ̀ akwa ibom tí ìyàwó òun fi pè wọ́n pé òun ní oyún oṣù méjì ṣùgbọ́n lọ́dọ̀ tóun dé báyìí ni òun tún bẹ̀rẹ̀ àṣekún lórí oyún ọ̀hún torí àwọn onímọ̀ṣègùn ní pé káwọn ọmọ ṣekún dáadáa ó wá sọ fún àwọn ilé ẹjọ pé kán dákun o kán jọ o òun nífẹ̀ẹ́ ìyàwó òun o nítorí náà kán mọ́ tún àwọn ká o òun ò kọ̀yàwó tòun sílẹ̀ ní báyìí ẹni tí ń ṣe ààrẹ fún ilé ẹjọ́ ọ̀hún ọ̀gbẹ́ni philip williams wá ní atọ́kọ̀ àti ìyàwó kán jọ lọ́mọ gbégbé àlàáfíà kán sì lọ ṣàyẹ̀wò sàánú lọ́mọ. Wọn ò tún gbéyàwó ọ̀ká. Wọn ò tún ká ọkọlọ́hún nífẹ̀ẹ́ ìyàwó òun. Wọ́n láwọn tó wá bá ti so pọ̀ nù. Arákùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Kelvin Ordans ló fi ọ̀rọ̀ kan léde lórí ìtàkùn abẹ́yẹfò ìyẹn Twitter. Ó ní ó jọ òun lójú bí àwọn aláṣẹ ìjọ tí bàbá ọ̀kan lára àwọn alájọṣiṣẹ́pọ̀ òun ń lọ ṣètakú pé àwọn ò ní ṣe ètò òsìnkú bàbá òun tó sì jẹ́ pé ọmọ ìjọ wọn ni. Ọbanikilode arákùnrin Kelvin ní ó ti di àṣà wọn nínú ìjọ òun bó tilẹ̀ jẹ́ pé ó fi orúkọ bo ìjọ náà láṣìírí. Ó ṣàlàyé pé ara àwọn ọ̀jọ́ tó ti wà tipẹ́ ìyẹn Orthodox Church òun ni. Ó ní ẹ̀sùn tí wọ́n fi kan olóògbé ni pé kì í san ìdá mẹ́wàá kò san déédé ní kò san déédé ní àárín ọdún mẹ́ta. Ìyẹn ni pé kò jólóòótọ́ nínú ìdá mẹ́wàá sísan. Kò sí wá sílé ìjọsìn déédé àwọn aláṣẹ ìjọ òun wá ní. Báwọn mọ̀lẹ́bí bàbá òun bá fẹ́ kí òun àwọn ṣe ètò òsìnkú fún bàbá ó di dandan kí wọ́n san owó ìdámẹ́wàá bàbá fún odidi ọdún mẹ́ta tí wọ́n bá san ìgbà náà ni ètò òsìnkú ló tó ṣe. Tọ̀ ìrìn náà sùn dáńgbà náà. Ó dé dáńgbà náà jẹ́ kèmí náà sún mú ìròyìn ilé wá sí ìbọ̀ rẹ̀ àti àwọn èèyàn wa. Olùdásílẹ̀ ilé ìjọsìn Redeemed Church of God Enoch Adeboye ó ló ti gba àwọn obìnrin nímọ̀ràn ó ní kán má ṣe fẹ́ ọkùnrin tí kò bá ti níṣẹ́ lọ́wọ́. Wọ́n ní ìmọ̀ràn tí òjíṣẹ́ ọlọ́run gba àwọn ọkùnrin níjọ́ sí pé kán má fẹ́ obìnrin tí ò bá ti mọ̀nà dá. Wọ́n ní òun ni àwọn èèyàn ti fi ẹ̀hónú wọn hàn lóríṣiríṣi báwọn kan ṣe gbé ọ̀rọ̀ òun lẹ́yìn. Ó ní àwọn kan ta kò ó léyìí tó sì mú kí òjíṣẹ́ ọlọ́run tún wá gbé àwọn obìnrin náà pé ẹ̀yin obìnrin ẹ má fẹ́ ọkùnrin tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ o. Wọ́n wá ní ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin ǹjẹ́ tẹ̀lé irú ìmọ̀ràn bẹ́ẹ̀. Ká mọ̀ wọ́n nígbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í pè wọlé ẹ̀hún ó sọ. Ìròyìn èyí náà ó ṣe ni ó lágbára díẹ̀. Bó ti ṣe ọkọ mi kan lẹ́hún gan-an mo ti ń wò pé tọ̀. Àwọn àjèjì àṣà kan ti wọ inú àṣàlẹ̀ adúláwọ̀ bó tilẹ̀ jẹ́ pé àṣàlẹ̀ adúláwọ̀ jẹ́ èyí tó wuni láwùjọ àgbáyé. Ọ̀kan nínú àwọn àjèjì àṣà ọ̀hún ni
yo oloje yo lenu ojo meta yi lorilede Uganda laarin awon eya Bayankole. Eya Bayankole je eya kan to kere jojo lorilede Uganda to si je pe eto gbeyawo won se atewogba lawojo orilede to laju lawojo agbaye ṣugbọn eto gbeyawo won a ma gbe egbon iyawo ruju iyawo gangan lo oni lona wo mo gbọ na ni ninu eya yi asa won ni pe egbon iyawo lobirin ni oko iyawo kokọ tun laso wo lati fi mo bi oko iyawo na o se dangaja to boya o pe lokunrin daada nigba ti o ba fe iyawo na wole won fe mo bi o se ma se tun iyawo ba wole egbon iyawo ni o kokọ lo test run oko egbon iyawo na ni yo si je ni o si ye iyawo wo boya ko tin mo okunrin tori won gbodo lo sile oko pe won gbodo lo sile oko pelu ibale ni ko ton sibe o egbon iyawo lobirin yi o gbodo duro sibi ti toko ti iyawo n ba tin sere ife akoko lati mo bi oko iyawo bo se kojo osun to leyin eyi ni iyawo na to gba pe won ti wonu idile won ti gbeyawo won o ti di sise asa won onu iroyin o to olodun sasa na lati nu ladugbo ogbon eti emelo fun tosan toni eyin eyan wa e ma gbo o won ni awon aye de re eyan won ki fe gbo toro won ni toyi pe gbogbo igbese aye ti won iro ni won fi pinle re to je wi pe ati je ati mu sisun awon gangan fun ala awon gan iro ni gbogbo e won wa ni eyin gege bi eni to fe ba won so toro won ni ke so toro eyin e so fun won keyin wa fo le won bayi ke mo wo bi ti won ba yara iro ohun ke mo wo bi ton ba ja ba de to ba won ki won gba oto oro n wole bo ba won ki won mo gbo eyan sa se tin keyin so oto oro to in to sa so na ni wi pe bo ti le koro oto oro on ni ka wa ka ma so to o to asiko fun yin lati pe wole lati dasi awon oroyin ta ti ka sile yi 0908 111 1067 0908 111 1067 tabi 0808 010 1067. Hello. Hello. Ah, o ti o da e tun bo pe wa 0908 111 1067 0908 111 1067 tabi 0808. Hello. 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 Ẹ ka san o. Ẹ ka san. Ẹ jọ ẹ bá wa yí rédíò yín sílẹ̀. Orúkọ yín sàn. Orúkọ yín àti ibitẹ tí ń pè wá. Ọmọ táyọ̀ tí tó wà ló ń pè láti sọ́mù. Tọ ọmọ táyọ̀. Ẹ dágun. Ẹbẹ orí kọfí wo lẹ ní kọfí tẹ ní ọmọ àtẹ̀sí ẹ̀gbọ́n àtàbúrò yẹn mo fẹ́ mọ o. Rwanda. Rwanda ah ọ̀dà ó ga o oríṣiríṣi ló wà láyé o. Tọ kó lọ ṣe àná. Ẹ ṣe gan. Ẹlòmíì ti pè wọlé. Ẹ̀lọ́ ẹ kásán o. Ẹ kú ètò. Ẹ sà Ọlọ́run ló ba ilé tó. Orúkọ yín àti ibi tẹ ti ń pè wá. Orúkọ mi ni Ahmed Wahab Abafadé Ọyọ́ Ìrẹ́ tún Nìbàdàn o. Àmì èwo lẹ fẹ́ bá wa dá sí bẹ̀. Nípa arákùnrin bí ọmọ ẹkọ ìyàwó àtọmọ lọ Canada tó lọ sí tẹ́ẹ̀sì Mẹ́ndé Sọ́lọ lọmọ ni o. Kí lẹ fẹ́ sọ nípa ẹ̀. Ẹ ṣe gan. Yes, ẹ kásán sá orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Ìlú wo ni àwọn ọlọ́pàá ti gba owó táwọn kan lọ gbé yẹn? Ilẹ̀ Gẹ̀ẹ́sì ni. Ìdámọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní. Ẹ kọ́ àwọn ti jẹ́ 1,000,000. Ó dà. Ẹ ṣe gan sá. Fún àwọn tí wọn ní àǹfààní láti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń kọ sílẹ̀ àbí tẹ̀sílẹ̀ nígbà tí báńkì ń pínlẹ̀ kan. 0908 111 1067 tàbí 0808 101 1067. Hello. Hello. Ẹ kásán sá orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀. Orúkọ mi ni Ọlátúnkọ̀ Wahid, láti Olúmúre. Ẹ kásán sá. Ọ̀
ọ̀rọ̀ ọlọ́mọ mẹ́ta tó fẹ́ lọ Canada ni o. Ẹni tọ́rọ̀ ọlọ́wọ́ gba àwọn ọkùnrin lọ́wọ́ àwọn omi ayé ìsinmi. Àmì ọ. Odidi ọmọ mẹ́ta tán lẹ́ẹ̀kan oṣù. Wọ́n bá wá sí DNA test tí ọmọ ń bá dàgbà nínú ọlé tí ọmọ òní àwa yà nínú ọlé. Ọlọ́wọ́ sàánú wa o. Àmì àmì ẹ̀ pọ̀. Ẹ ṣe gan. Ẹ ṣeun. Hello. Ẹ kásán sá orúkọ yín àti ibi tẹ ti ń pè wá. Kí lẹ sọ? Òjò lọ́sọ̀ láti wú dá kẹ́dẹ̀. Odò ìwọlé fẹ́ bá wa dá sí nbẹ̀. Rárá o, wọ́n ní kí obìnrin má fẹ́ ọkọ tí kò bá níṣẹ́ lọ́wọ́, kọkùnrin náà má fẹ́ obìnrin tí ò bá mọná dá. Ẹ má yìí sí wa lórí o. Hello. Hello, Ekasan. Ekasan. Ekasan, yeah, ati bi tetin pe wa sir. Ilu Iwo Losun State, Dr. Yobaramu lo n soro. Ewo le fe ba wa da si nbe? Lori eni to bimo meta. Se ki kan kan to je tomo nbe. Na fe da si. Ni o lagbara o, yen tun le. Ọlọ́run ó sàánú wa kókó ayọ̀ lọ́wọ́ àwọn obìnrin Nàìjíríà o. Àmì. Àmì. Yóò ní jóná o láéláé. Àmì. Ẹ ṣe gan. Ẹ ṣeun. Ẹ ṣe gan. Kí Ọlọ́run ṣàánú. Oríṣiríṣi ìròyìn láti kà sílẹ̀ tẹ́lẹ̀ bá wa dá sí o. A sọ̀rọ̀ nípa obìnrin tó ní òun fẹ́ kọ ọkọ òun sílẹ̀ náà. Ó tún wá ọkọ òun kọ́ ló ní ọmọ tí ń bẹ lọ́wọ́ tòun náà o. Ẹlé Ẹkásan o. Ẹkásan sá orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Olóyè Adójọbí ni o láti Yemẹ. Èwo lẹ fẹ́ bá wa dá sí bẹ́ẹ̀ sá? Ọ̀rọ̀ ọlọ́mọ mẹ́ta ní Ẹnikẹ́ fi ọlọ́lọ́mọ mọ̀ ni. Bí kò wá ní ọmọ mi ìlàyé ń kọ́mọ́ náà nínú àyèwò lọ́kọ̀ yẹn máa wà. Àmì àmì àmì. Àbẹ́ àyè bá mi o. Yorùbá náà láàárọ̀ ẹ bá ní kò tọ́ rìn òótọ́ ló ṣe pàtàkì púpọ̀ tó ní ọba bí lóòótọ́ láàánú máa tọkọ rẹ̀ àdánwò lánìí. Kí Ọlọ́run ṣàánú. Ẹ ṣe gan. Ẹ ṣe sá. Ẹ tún sọ̀rọ̀ nípa obìnrin tó ní tó wò pé ọkọ òun ṣe òun ó sì mú rẹ̀ ògè bọ́lẹ̀ oyọ́lé ní òkè bọ́lẹ̀. Hello. Ẹ kásán o. Ẹ kásán sá. Bàbá wa Adébóyè ni mo fẹ́ dá sí. Orúkọ yín àti ibi tẹ ti ń pè wá. Òdodo ọ̀rọ̀ ni. Òdodo ọ̀rọ̀ ni. Orúkọ yín sá. Obìnrin ni mo èmi sọ̀rọ̀. Ẹ má bínú orúkọ yín mà. Orúkọ mi ni Sita Lakoni láti Wo. Òdà èwo lẹ fẹ́ bá wa dá sí bẹ́ẹ̀ mà. Ọ̀rọ̀ bàbá wa Adébóyè ni. Òdà. Òdodo ọ̀rọ̀ ni ọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́ ṣe é fẹ́. Obìnrin tí ò bá sì mú jẹ́ ṣe náà òun náà ni ó fọwọ́ ara rẹ̀ gbé ọkọ rẹ̀ síta. Ó ṣe pàtàkì. Òdà ẹ ṣe gan. Ẹ ṣe. Hello. Hello. Ẹ kásán o. Yes, sir. Orúkọ yín àti ibi tẹ́tí ń pè wá. Mr. Tọ́yì láti Fatusi. Èwo lè fẹ́ bá wa dá sí nbẹ̀? Gbogbo ọ̀rọ̀ àwọn obìnrin bẹ́ẹ̀ sọ ọ̀nà ẹ̀rù jẹ́ ń bá àwọn ọ̀dọ́ ṣe láti máa jù gan. Ọlọ́run ní jẹ́ káwàá ṣígbe. Níyàwó ṣe ń lọkọ ní Bolí Jẹ́kúndé tó ń sọ lọ. Ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe ká máa sọ̀rọ̀ ìyàwó sí Nàìjíríà wa yìí. Ẹnì kan náà ṣàmọ̀ aṣọ wa bó ṣe wà ní ìlẹ̀kì ló wà gbàǹjà. Kí lorúkọ yín? Mr. Tọ́yì. Ẹ ṣe. Ṣé wọn pé Gíwá wa máa ń sọ̀rọ̀ kan lórí ètò wọn. Wọ́n ní ọ̀rọ̀ ìgbéyàwó ọ̀rọ̀ ẹ̀mí ni. Bẹ́ẹ̀ni ọ̀rọ̀ kò sẹ́ni tó le yé. Àdìtú ni. Hello. Hello. Ìpinnu rè. Hello. Hello. Ẹ jọba ayín rédíò yín sílẹ̀. Ẹ kásán sá. Ẹ kásán sá. Yes, Sunday ló ń sọ̀rọ̀ láti Maniha. Yes, sir. Ọ̀rọ̀ ọkùnrin tí
obi mo meta to je pe a le lo ti fun ere pe o lagbara kan olorun ko ba wa to wa awon obere ta nle le se amen o elekeji obere ti o le obe koko oni rigiri oni iya ti nje to fi lo de line pe won koko un to bere o ba ri iya nle oko ko ni so pe o se koko olorun ko gba wa amen e se gan te ba wa dasi e se ki olorun sanu amen 0908111067 hello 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 e ka son sa Yes, sir. Ati pe ti o ba da pe ko ni mo na iyawo to n gogo ti mo po won lai le alaro hun tumo gege bi iroyin to pe oko bombo ti iyawo lorun e ti mo pe o da po da pe oda o tu ku kan o da sa sa a n gbo yin sa kini ka tu so ti o bi le to je pe o lo oko oko to na iyawo abi iyawo lo na oko lo na iyawo oko iyawo lo na oko re yawo gaga lo na oko o ge mu re bo le o se daada ko ba ji daada lo ti na bi ti tori ti lo je ni ara won ti e so to pa won po won sa ni won ni ede ayede laarin ara won o ba si ro pe to idajo to ye foko won ni ko mu ge mu re eyin obirin ni ka se tori bo kini iwe mo so pe to ba ri yawo re se ororuju ni oluwa oroju ni oluwa so eyin obirin na ni ka be tori pe eyin leni le eyin leni le eyin na ni ka be o ni ti tuje mi ati awo mi na ta jo pa ni bi bayi me ka be o Olorun sanu wa e seun gan fun awon ton si fe da si sugbon ti won ni ero bani soro wa lowo elomi tun ti pe wole mo fe ni kin tun pe ni hello o da kenyan mi da si da to ki wa be ni oruko yin ati bi te tin ba wa soro sa ni jo ni gba ti won ba fi omo lata kan akoko lo odidi bi osu bi mefa meje mejo lo ma lo bi odun kan gan ko to di pe won si se wa so fi awon fe dana won lo se wa di wo ni sugbon ni ti ko ri be mo so ba de ti ran la ina oni obirin je la ina e mo tumo la ina nkan te yan ti ra to pe o ti ra o ti gbe lo le e o ni si la kura la oruko yin sa aju din oke lata kan to e se sa awon ti won si fe pe wa sugbon ti won ti lanfani le ba o be to be oko re ni mo fe so ron bae lo da sa se se de de lo ko yan na ni abi gbe mo so di gbe buda ni ko lo sa sa nu o la bo o gbe no to o Oda, e se gan sa. Eh, je ka dupe lowo awon ti won da si eto loni, tori bi o ba sa won ko si awa ajo wa fun ra wa na ni. Omo Tayo Christopher adupe lowo yin, Ahmed Olasupo Waid lati Olunde, Ojo lati Owode Academy, Dr. Yobaramu lati Iwo, Edunjobi, Mrs. Salako na lati Iwo, Mr. Toib lati Sabo. Sunday lati Moniya se ka bo ni e je o ni ka gba ipe kan si Bilkis ni ka gba ka to mo lo hello oruko mi ni da mola oyawo yi lati ijoba ile Onara yes e ka san sir yes e jo kankan ti mo fe bere be ni pe se eni yen to de mi yawo Facebook ya to fa won kan yen aso ba won mo ti se de je ma won so pe o ni yawo mi o da e se gan sa yes sir e seun e se te pe wa wole kayode na lati olodo kozim
Taju Din Oke lati Akanran ati Mr. Bayo lati Apata gbogbo yin pata la dupe lowo yin Odeyemi Folasade adupe lowo yin adupe lowo gbo en to darapo mo wa lori ero ibanidore wa not ayi Facebook be ni adupe lowo gbogbo yin pata lase Olorun ife to wa laarin awa ati okun e onija lai lai e to pade awon akegbe wa mi lori eto royin eti e melo to ba de ojo aje ojo aje ojo aje ko si ni ola baba meta ati ojo aiku iyen Sunday to ba de ojo aje e pade awon akegbe wa mi lori iroyin eti e melo to je abala keje akojopo iroyin wa nibi Adebanke Bello a really won loruko temi o dabo ka fi re pade e lo ko lotu iroyin eti e melo iyen Michael Adeyemo e se tesin da po mo alataro e se fun awon olokanjo kan iroyin tesun fisi wa lesi ati ama tesun gba wa lo iroyin tatika Time Ibrahim ni oruko ti temi e se gan olubo mo wa pe gbugbu wa